Baba ara kí n bàdá máa jíjó ọwọ́ òsì bóyá Olúwa máa jó ijó kí n bàjó ara kí n bàdá ó yá o ó yá o ọmọ Jésù jẹ́ ká yìn bàbá ó yá o ó yá o ọmọ Jésù jẹ́ ká yìn bàbá àníṣe ó ti ṣe fún mi ó ti ṣe fún mi o. Jésù ṣe láyé mi ò gbogbo ayé ohun bàbá kò lè ṣe Jésù ṣe fún mi ohun màmá kò lè ṣe Jésù ṣe fún mi oh hallelujah oh yeah hallelujah Jésù ṣe bínú rẹ bá dùn ó yá ó gbé Jésù ga gbéga má ṣe báyìí ó yá ó gbé Jésù ga ó dá wá sí o ó yá gbé Jésù ga ó fún wa láyọ̀ ó yá yìn Jésù lógo gbéga gbéga a ó gbé Jésù ga lára mi lọ́sẹ̀ yìí o a ó gbé Jésù ga láyé mi àti inú ayé tiẹ̀ náà a ó gbéga a ó gbéga a ó gbéga a ó gbé Jésù ga lára mi kọ́dún yìí tó parí a ó gbé Jésù ga lára mi lóṣù yìí gangan a ó gbé Jésù ga láyé mi gbogbo ayé a ó gbéga a ó gbéga a ó gbéga a ó gbé Jésù ga lára mi gbéga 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 ẹ gbé Jésù mi ga gbéga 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 ẹ gbé Jésù mi ga gbéga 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 ẹ gbé Jésù yìí ga gbéga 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 ẹ gbé Jésù mi ga. lọ́sẹ̀ yìí a máa gbé Jésù ga ní ayé mi àti ẹ bẹ́ẹ̀ ni mo ríre níwájú èmi àti ẹ lọ́sẹ̀ ire wa ò ní ní ìdíwọ́ kò ní ní ìdènà kò ní ní àtakò àtàwọn àtọkọ àtọmọ àtẹbí àtara níbi gbogbo tá a bá dé lọ́sẹ̀ yìí wọ́n máa ṣàánú fún wa wọ́n máa ràn wá lọ́wọ́ wọ́n máa ṣojú rere sí wa wọ́n máa bùkún fún wa ire ayé wọn máa tẹ̀ wá lọ́wọ́ gbọ́ ọ̀rẹ́ mi gbogbo tí èmi àti ẹ bá dáwọ́lé lọ́sẹ̀ ó máa yọrí sí rere níbi tí àwọn kan ti ń gbà ìjákulẹ̀ pàdé àwa máa bá àṣeyọrí pàdé a máa lùyọ níbi tó ga lọ́sẹ̀ yìí bẹ́ẹ̀ ni mo rí ìbùkún tabua tí wọ́n gbélé èmi àti ẹ lọ́wọ́ mo rí owó tabua wọnú àkáǹtì èmi àti ẹ mo rí pé lọ́sẹ̀ yìí a lọ rí abọ́ rẹ̀ bẹ́ẹ̀ ni gbogbo ẹni wà dé bàkúté fún wa àwọn ló mú gbogbo ẹni jẹ́ kòtò fẹ́mi àti ẹ lọ́sẹ̀ yìí àwọn ló máa jì sínú ẹ ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fẹ́mi àti ẹ nígbà tó ọ̀sẹ̀ ìbá máa parí èmi àti ẹ a máa padà a máa mọ́pẹ́ wá fún Olúwa fún iṣẹ́ ribiribi iṣẹ́ àmì àti iṣẹ́ ìríyanu tọ́lọ́run máa ṣe inú ayé mi àti ẹ bó ṣe máa rí nìyẹn kò ní yí padà a kú ọ̀sẹ̀ títí yìí lórúkọ Jésù àmín.